ìyìn àtọpẹ́ ló yẹ fún bàbá Elédùmarè ọba òkè. ìyìn àtọpẹ́ ló yẹ fún bàbá Elédùmarè ọba òkè. lórí ọlọ́jọ́ ìbí la ṣe ń dúpẹ́. lórí ọlọ́jọ́ ìbí la ṣe ń dúpẹ́. nítorí náà ìyìn àtọpẹ́ ló yẹ fún bàbá Elédùmarè ọba. ojúmọ́ ire tún ti mọ́ o, ojúmọ́ ire olùtí ti mọ́ o. ẹni re, olórí re, ọmọ re, pásítọ̀ re ṣáà ni mò ń kí, ṣáà ni mo fẹ́ kí, ṣáà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. òjíṣẹ́ Ọlọ́run tòótọ́ ṣáà ni mò ń kí o. ọmọ Èkìládé Igbó Èkìjagun, pásítọ̀ Isaac Adésànmí Akínbóyèdé Òjó ọmọ Adékúnlé ṣáà ni mò ń kí o. ẹ̀jẹ̀ mi ìfọ́nà ọ̀gbọ́nì kọ́sípà márè ṣáà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. olóríire okú oríire ọjọ́ bí òní, bó bá lẹ́gbẹ̀rún àwọn kò tó yẹ Elédùmarè ọba ṣe fún ọ. ọ̀pọ̀ ìjì ló jà, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ ní fi mu, àmọ́ ó wà láyé, ó wà láàyè, ó tún wà láàyè rẹ. ìyókò ọpẹ́ àti ìyìn ló yẹ Elédùmarè kó o mọ̀ fi fún un. bàbá àlùfáà mi tó gbàyì tó pàtàkì tó tún níláárí, adọ́gbẹ́délẹ̀ láàrin ọkùnrin rẹ tó níwà rẹ, jẹ́jẹ́ ló ń ṣe, jẹ́jẹ́ ló ń lọ bọ́mọdé sí, ó sì tún ní bẹ̀rù àgbà. arẹwà ọkùnrin ẹni obìnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò jọ́kọ ẹni àtijálè ẹni. ọkùnrin onínúure oníwà rẹ, ó sì tún níwà tútù bí àdàbà. ẹ wò ó, gbogbo ẹni ire tó bá fẹ́rẹ̀ tó bá kí ọlọ́jọ́ bíi tòní kú ọdún, wípé ó kú ọdún o, ó kú yèdún àṣeyí sàmọ́dún àsàmọ́dún sẹ́ẹ̀mí, ọdún ayọ̀ ló mọ̀ ṣe láṣẹ Elédùmarè. ọmọkùnrin tó ga tó sì gbọ̀nlẹ̀ adúmọ̀ra náà ọlọ́jọ́ bíi tòní kọ́ o. tó ń bẹ nílé ní àbúròde, pásítọ̀ mi tó faṣọ sára dáṣọ dúró ní rẹ́gí. ó yàtọ̀ sáwọn tí ó faṣọ sára tí wọ́n mọ gbé télọ̀ ṣépè wípé ará ilé mi níbo ló ti rí bèbèrè dúró bó dàbí ní sọ̀rọ̀ bọ̀ lọ́lẹ̀ tó gbéra rẹ̀ ní télọ̀ tó bọ́ ọ̀rán sọ. ó yá o, ọlọ́jọ́ bíi tòní jájọ dẹ́sẹ̀ Ìjẹ̀ṣà nílé fádà ẹ nílé bàbá tó bí ọlọ́mọ ká lọ kí wọn. ọmọ Ìṣẹ̀ Ìjẹ̀ṣà ooo, ọmọ onígbò mọ̀lẹ́dẹ́ tó kùkù bí òru, ọmọ olóde àríwẹ̀sẹ̀ àríwẹ̀sẹ̀ níbẹ̀ wọn ló dé ẹni ẹbọra. ọmọ òbí ṣe èjèjò yóò bá jẹjò ọ̀hún ló jẹ. ọmọ tòódò sẹ́mu, ọmọ rẹ tẹ̀tẹ̀ fẹ́ burúkú ònù lóríta àgbèrè. ìwọ lọ máa dúgbẹ́rú tó ọmọ kò kú hàn. ọmọ iṣu wà nílé sọbẹ, ọmọ sọbẹ rírì lápọ̀. ìwọ sáà lọ́nà àkàrà tó wà nínú agbada ó ní tòun ìkókó. ìwọ lọ máa gbé súlẹ́jà obìnrin kúnyán jẹ. ọmọ arílà pẹ́pọ̀rọ̀ kú o, ọmọ arílà mẹ́tàlá wẹ́sẹ̀ yẹ. ìwọ lọmọ kí mo mọ̀ ń lọ ojú ìyẹn ni kí máa mú tara ṣe. ọmọ Èkìládé Igbó Èkìjagun, èkì ìjẹwéré èkì ìjàdò díẹ̀, àríran lè kí gbà lọ. ìwọ lọmọ èkì mú ẹni, èkì ìjàlè ẹni, àmọ́ èkì dídí ẹni kọ́bẹ̀ sì ló mọ́nu. kàdé ọ̀rẹ́ mo kú Ìjẹ̀ṣà sòrò. ìwọ lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tìrìwọ́, ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tìrìwọ́, ọmọ Ìjẹ̀ṣà
wàá